Ìwé Jẹ́nẹ́sísì orí 7. Olúwa sì wí fún Nóà pé, ìwọ àti gbogbo àwọn ará ilé rẹ sínú ọkọ̀, nítorí ìwọ ni mo rí ní olódodo níwájú mi ní ìran yìí. Nínú onírúurú ẹran tí ó mọ́ méje méje ni kí ìwọ kí ó mú wọn, àti akọ àti abo rẹ̀, àti nínú ẹran tí kò mọ́ méjì méjì, àti akọ àti abo rẹ̀. Nínú ẹyẹ ojú ọ̀run pẹ̀lú ní méje méje àti akọ àti abo, láti dá irú sí láàyè lórí ilẹ̀ gbogbo. Nítorí ijọ́ méje sí èmi ó mú òjò rọ̀ sí ilẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru. Ohun alààyè gbogbo tí mo dá ni èmi ó parun kúrò lórí ilẹ̀. Nóà sì ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa pàṣẹ fún. Nóà sì jẹ́ ẹni 600 ọdún nígbà tí kíkún omi dé sí ayé. Nóà sì wọlé àti àwọn ọmọ rẹ̀ àti aya rẹ̀ àti aya àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀ sínú ọkọ̀ nítorí kíkún omi. Nínú ẹranko mímọ́ àti nínú ẹranko tí kò mọ́, àti nínú ẹyẹ àti nínú ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀, wọ́n wọlé tọ̀ Nóà lọ sínú ọkọ̀ ní méjì méjì, àti akọ àti abo bí Ọlọ́run ti fi àṣẹ fún Nóà. Ó sì ṣe ní ijọ́ 7, bẹ́ẹ̀ ni kíkún omi dé sí ayé ní 600 ọdún ayé Nóà, ní oṣù kejì, ní ọjọ́ 23 oṣù. Ní ọjọ́ náà ni gbogbo ìsun ibú ńlá ya, àti fèrèsé ìṣàn omi ọ̀run sì ṣí sílẹ̀. Òjò náà sì wà lórí ilẹ̀ ní 40 ọ̀sán òun 40 òru. Ní ọjọ́ náà gan ni Nóà wọ inú ọkọ̀, àti Ṣémù àti Hámù àti Jáfẹ́tì, àwọn ọmọ Nóà àti aya Nóà, àti àwọn aya ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú wọn, àti gbogbo ẹranko ní irú tirẹ̀, àti ẹran ọ̀sìn gbogbo ní irú tirẹ̀, àti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀ ní irú tirẹ̀, àti gbogbo ẹyẹ ńlá ní irú tirẹ̀, àti gbogbo ẹyẹ abìyẹ́. Wọ́n sì wọlé tọ̀ Nóà lọ sínú ọkọ̀ méjì méjì nínú ẹ̀dá gbogbo, nínú èyí tí ẹ̀mí ìyè wà. Àwọn tí ó sì wọlé lọ, wọ́n wọlé ti akọ ti abo nínú ẹ̀dá gbogbo bí Ọlọ́run ti fi àṣẹ fún un. Olúwa sì ṣe mọ́ ilé. Ìkún omi sì wà ní 40 ọjọ́ lórí ilẹ̀. Omi sì ń wú sí i, ó sì mú ọkọ̀ fò sókè, ó sì gbéra kúrò lórí ilẹ̀. Omi sì gbilẹ̀, ó sì ń wú sí gidigidi lórí ilẹ̀. Ọkọ̀ náà sì fò sókè lójú omi. Omi sì gbilẹ̀ gidigidi lórí ilẹ̀, àti gbogbo òkè gíga tí ó wà ní gbogbo abẹ́ ọ̀run ni a bò mọ́lẹ̀. Omi gbilẹ̀ sókè ní ìgbọ̀nwọ́ 15, ó sì bo gbogbo òkè ńlá mọ́lẹ̀. Gbogbo ẹ̀dá tí ń rìn lórí ilẹ̀ sì kú, àti ẹyẹ, ti ẹran ọ̀sìn, ti ẹranko, ti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀, àti gbogbo ènìyàn. Gbogbo ohun tí ẹ̀mí ìyè wà ní ihò imú rẹ̀, gbogbo ohun tí ó wà ní ìyàngbẹ ilẹ̀ sì kú. Ohun alààyè gbogbo tó wà lórí ilẹ̀ lé a sì parun, àti ènìyàn, àti ẹran ọ̀sìn, àti ohun tí ń rákò, àti ẹyẹ ojú ọ̀run, wọ́n sì run kúrò lórí ilẹ̀. Nóà nìkan ni ó kù, àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀. Omi sì gbilẹ̀ ní ayé ní 150 ọjọ́.